Ẹ kúlẹ̀ ẹ̀yin ará ilé, orúkọ tèmi ni Folúkẹ́ Dáramọ́lá aya Sàlàkọ́. Mo kí gbogbo ọmọ Nàìjíríà káàkiri, mo kí yín kú ọdún o, a kú ọdún, a kú ìyèdùn, èmi á ṣe púpọ̀ ẹ̀ o. Ọdún ò ní mú ìkọ̀kọ̀ lára wa lọ o, a máa lò nínú ayọ̀ àti àlàáfíà. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Folúkẹ́ Dáramọ́lá aya Sàlàkọ́. Ẹ máa wo Bisi ológe, kẹ́yìn náà lè mọ̀ bó ṣe ń ṣoge. Don't touch that down.
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.